Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, aláàánú wa, alátìlẹ́yìn wa, olùpamọ́ wa, Ọlọ́run a gbé yín ga o fún àánú àti ojú rere tí a rí o láti rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kẹfà o. Ọlọ́run ẹ ṣeun o nítorí gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa, nínú ẹbí wa, nínú ìdílé wa, nínú ìgbéyàwó wa ní ẹ̀yin Olúwa ti mú kúrò tí ẹ sì fún wa ní àṣeyọrí pọ́nbélé. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín. A ṣe yín lọ́ba fún àánú ńláńlá tí a rí gbà yìí o tí kò ṣeé fowó rà. Olú ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo àdúrà tí a ó gbà lénìí, Olúwa fi àánú dáhùn kí ẹ mú àdúrà wa lọ sí ilé àṣẹ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ ẹtì ọjọ́ kẹtàlá oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé àdúrà fún àwọn ọ̀dọ́ wa. Àdúrà fún àwọn ọ̀dọ́ wa. A mú àkọ́sórí wa nínú ìwé Tímótì orí ìkejì ẹsẹ̀ ìkejìléníogún. Tímótì orí ìkejì ẹsẹ̀ ìkejìléníogún. Máa sá fún ìfẹ́kùfẹ́ èwe, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Ìgbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Oníwàásùn orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹwàá. Ìwé Oníwàásùn orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹwàá. Máa yọ̀ ìwọ ọ̀dọ́mọdé nínú èwe rẹ, kí o sì jẹ́ kí ọkàn rẹ kí ó mú ọ lára yá láti ọjọ́ èwe rẹ, kí o sì máa rìn nípa ọ̀nà ọkàn rẹ àti nípa ìrí ojú rẹ. Ṣùgbọ́n ìwọ mọ èyí pé o, nítorí nǹkan wọ̀nyí Ọlọ́run yóò mú ọ wá sí ìdájọ́. Nítorí náà, sí ìbìnújẹ́ kúrò ní àyà rẹ o, kí o sì mú ibi kúrò ní ara rẹ, nítorí pé asán ni ìgbà èwe àti ọmọdé. Wàyé, ẹ jẹ́ kí a gba àdúrà fún àwọn ọ̀dọ́ wa. Àdúrà àkọ́kọ́. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àwọn ọ̀dọ́ Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé. O ṣeun fún ìran tuntun yìí tí o ti yàn láti fi ògo rẹ hàn. Àdúrà kejì. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí gbogbo ọ̀dọ́ ní àgbáyé àti káàkiri àgbáyé tí kò tí ì gbà ọ́ gẹ́gẹ́ bí Jésù, tí wọ́n ì tí ì gbà ọ́ ní Olúwa àti olùgbàlà wọn, jẹ́ kí wọ́n yọ̀ǹda ọkàn wọn tọkàntọkàn, kí wọ́n yí padà nípasẹ̀ ẹ̀mí mímọ́ láti fi ayé wọn fún ọ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà kẹta. Bàbá, jọ̀wọ́ tọ́ àwọn ọ̀dọ́ wa sọ́nà bí wọ́n ṣe ń ṣe ìpinnu nínú ẹ̀kọ́, iṣẹ́ tí wọ́n yàn láàyò, ìbáṣepọ̀ àti ẹ̀ka ààyò tó kù. Ràn wọ́n lọ́wọ́ Olúwa láti ṣe àwọn ìpinnu tó dára ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ fún ayé wọn ní orúkọ Jésù. Àmín. Kókó kẹrin. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n ní àfojúsùn lọ́dọ̀ rẹ. Ràn wọ́n lọ́wọ́ láti jinlẹ̀ nínú ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Àmín. Ìkarùn. Bàbá, jọ̀wọ́ ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ láti ba àwọn àfijọ búburú ìrandíran jẹ́ kí wọ́n má ṣe ṣe àṣìṣe kan náà tí ìran tí ó ti kọjá lọ tí ó ṣe ní orúkọ Jésù. Àmín. Ìkẹfà. Olúwa, mo bá gbogbo ìpinnu ọ̀tá jẹ́ lórí gbogbo àwọn ọ̀dọ́ wa yìí. Wọn kò ní kú ní orúkọ Jésù, ṣùgbọ́n wọn yóò yè láti ṣàfihàn ògo ìwọ Ọlọ́run, láti di ẹ̀rù fún ìjọba òkùnkùn ní orúkọ Jésù. Àmín. Ìkeje. Olúwa, jọ̀wọ́ ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ láti borí ète èṣù, láti fi ẹ̀kọ́ òdì àti àṣà búburú gbé wọn lọ. Wọn kò gbọ́dọ̀ borí wọn pẹ̀lú ẹ̀kọ́ òdì. Èṣù kò gbọ́dọ̀ nípa lórí wọn lórúkọ Jésù. Àmín. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n máa gbóná fún ọ. Jẹ́ kí wọ́n dìde láti ibi gbogbo ní àgbáyé, kí wọ́n máa fi ìgboyà sọ̀rọ̀ nípa rẹ, kí wọ́n sì ní ipa ní agbègbè wọn fún ìjọba rẹ ní orúkọ Jésù. Àmín. Ìkẹsàn. Bàbá, jẹ́ kí ẹ̀mí títayọ rẹ
kí ó sinmi lé gbogbo ọ̀dọ́ wa lórí. Fún wọn ní ọgbọ́n rẹ àti ọgbọ́n àtinúdá, kí o sì ṣe wọ́n ní ìránṣẹ́ àyípadà rere ní àwùjọ wa ní orúkọ Jésù. Àmín. Ìkẹwàá, bàbá jọ̀wọ́ fi okun fún àwọn ọ̀dọ́ láti borí ìdánwò, ìrònú, wàhálà àti àníyàn. Ró wọn lágbára pẹ̀lú ìlera pípé àti ọkàn tí ó yè kooro láti kojú ìpèníjà ayé ní orúkọ Jésù. Àmín. Ìkọkànlá, bàbá ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ o láti ní òye nípa ojúṣe èyí tí yóò sọ wọ́n di olórí rere ní ọjọ́ ọ̀la ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà kejìlá, àwọn kókó àdúrà ìwọ fúnra rẹ fún àwọn ọ̀dọ́ tí ó yí ọ ká. Kókó ọ̀rọ̀, onígbàgbọ́ tó bá wà ní àsopọ̀ pẹ̀lú Ọlọ́run yóò yè láàárín àwọn ìjì. Ẹ̀já sọ pé bàbá mi, gbogbo àwọn onígbàgbọ́ tó jẹ́ ọ̀dọ́ àti àwọn tí kò tí ì gbàgbọ́, Olúwa bá wọn gba ọkàn àwọn tí kò tí ì gbàgbọ́ là. Àwọn tó jẹ́ onígbàgbọ́ mú wọn yè kí wọ́n má ṣe padà sínú ayé mọ́. Àti gbogbo àdúrà tí a gbà lórí àwọn ọ̀dọ́ wa lénìí, Olúwa fi àṣẹ dáhùn kí a rí èsì àdúrà náà ní kánkán, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù. Àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣeun, ó dàbọ̀.